Mo tún kí wa káàbọ̀ sórí ètò wa, ètò yín ìtàn àti òwe Yorùbá. Tòní rèé o, Òbúkọ tó rin ìrìn àrè ní ojúde Ṣàngó, òun ni yóò sọra rẹ̀ di ẹran ẹbọ. Gbogbo wa la mọ̀ ewúrẹ́ tí à ń pè ní òbúkọ, akọ ewúrẹ́ òun là ń pè ní òbúkọ. A sì mọ̀ wípé Ṣàngó ara oúnjẹ tó fẹ́ràn ó ní ẹran òbúkọ. Òbúkọ yìí wá rìnrìn àrè lójúbọ Ṣàngó. Ṣé ẹ mọ̀ wípé ó ṣeé ṣe kó tiẹ̀ ṣèṣì wọ ibi tí a gbé àwọn ètùtù Ṣàngó sí? Ṣé ẹ mọ̀ wípé ó ti fi àyè sílẹ̀ fún àwọn babamọgbà? Ẹ láwọn wo ni wọ́n ń pè ní babamọgbà? Àwọn onígbọ̀wọ́ àwọn abọrẹ̀ Ṣàngó nìyẹn. Ó ti fi àyè sílẹ̀ fún wọn láti rí nǹkan wí. Ṣé ẹ sì mọ̀ wípé irọ́ là á pa mọ́ èbùsù ká tó sún jẹ? Wọ́n á níṣẹ́ rí pé òun lọ́wọ́ á da ojúbọ Ṣàngó rú. Bíbẹ́ ni wọ́n ó bẹ̀ lórí, orí rẹ̀ ni Ṣàngó ni ó gbà. Ara yòókù ńkọ́? Oyè mi oyè yín. A lè lo eléyìí nígbà tí a bá rí ẹni tó ń kọjá àyè rẹ̀. Bóyá ẹni tí ò tiẹ̀ léèyàn lẹ́yìn ṣùgbọ́n tó ń fi ara rẹ̀ pé mẹ́wàá, tó ń tàpá sí òfin ìjọba tàbí sí òfin àwùjọ, tó ń rò pé kò sí ohun tóun ò jẹ́. Ṣé báwo bọ́ bí sìnkún òfin bá ti mú tí wọ́n sì ka ẹ̀sùn sí lẹ́sẹ̀ ni? Ó bẹ́ẹ̀ bó lọ́nu. A wà wípé òbúkọ tó ń rin ìrìn àrè ní ojúbọ Ṣàngó, òun ló sọra rẹ̀ di ẹran ẹbọ. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń láìkì, tẹ̀yin ṣíà àti ẹ̀yin tí ẹ̀ ń pè wá. Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín, ọkàn gbogbo wa ó balẹ̀. Ire o.